Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé, ọlọ́run bàbá ọ̀run, àdúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ ńláńlá o láti ti rí ọjọ́ ajé èyí tí ó gbẹ̀yìn nínú oṣù ìkẹwàá, oṣù olóore ọ̀fẹ́ onílọ́po méjì. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ yín fún àánú ńláńlá tí kò ṣe fowó ra yìí o. Olúwa, ọ̀rọ̀ tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́ ajé ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé nígbà tí Ọlọ́run bá wà nítòsí. Nígbà tí Ọlọ́run bá wà nítòsí, a mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹfà. Àìsáyà orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹfà. Ẹ wọ Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tí ó wà nítòsí. Àmú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Orin Dáfídì orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Wáyé, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye tí ó ní fún wa ní èní ọjọ́ ajé. Bíbélì wípé kí ẹ wọ Olúwa nígbà tí ẹ lè rí, kí ẹ sì pè é nígbà tí ó wà nítòsí. Ní kété tí o bá gbọ́ èyí, ìbéèrè tí yóò wá sí ọkàn rẹ ni wípé báwo ni mo ṣe máa mọ ìgbà tí mo lè rí Olúwa tàbí nígbà tí Olúwa wà nítòsí? Ìbéèrè yẹn tọ́ o. Ẹ̀wẹ̀, ohun tí o nílò ní láti mọ̀ bí o ṣe lè fa Ọlọ́run mọ́ra. Ìwé Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàléníogún títí di ẹsẹ̀ ìkẹrìnléníogún wípé ṣùgbọ́n wákàtí ń bọ̀ ó sì dé tán nísinsìnyí o, nígbà tí olùsìn tòótọ́ yóò máa sin Baba nínú ẹ̀mí àti ní òtítọ́, nítorí irú wọn ni Baba ń wá o, kí ó máa sin òun o. Ẹ̀mí sì ni Olúwa. Àwọn ẹni tí sì ń sìn kò lè ṣàìsí nínú ẹ̀mí àti ní òtítọ́. Ẹsẹ̀ bíbélì òyìnkè yìí sọ fún wa wípé dípò kí n máa gbìyànjú láti wá Ọlọ́run nígbà tí a lè rí, tí èmi kò sì rí, tí n bá sìn nínú ẹ̀mí mímọ́, nínú ẹ̀mí àti òtítọ́, òun ni yóò wá mi rí. Èyí tó yẹ kí n máa pè é láì mọ̀ bóyá ó wà nítòsí àbí ó jìnnà. Bí mo bá kọjú mọ́ ìjọsìn mi fún un, yóò fà mí mọ́ra. Tí o bá fẹ́ kí Ọlọ́run kí ó wà nítòsí rẹ nígbà gbogbo, o gbọ́dọ̀ farajì láti máa jọ́sìn fún un bí ẹnìkan kò ṣe rí i. Ìwé orin Dáfídì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkẹta ó wípé Ọlọ́run tẹ ìyìn Ísírẹ́lì dó. Ísírẹ́lì níbí yìí túmọ̀ sí àwọn tó ń sin Ọlọ́run nínú ẹ̀mí àti òtítọ́. Àwọn ènìyàn máa ń sábà súnmọ́ ibi tí wọ́n bá ti ń yìn wọ́n. Ní ibi tí mo ti wá ní apá ìwọ̀ oòrùn Nàìjíríà, tí o bá wà ní òde kan tí olórin bẹ̀rẹ̀ sí kì ọ́ ní oríkì rẹ, wàá dìde láti súnmọ́ kí o máa lọ máa jó níwájú rẹ̀. Ohun tí ó máa ń ṣẹlẹ̀ náà nígbà tí a bá yin Ọlọ́run nìyẹn o. Ó máa ń súnmọ́ wa. Àṣírí nǹkan tí Dáfídì mọ̀ nìyí o, tí ó máa ń mú kí Ọlọ́run dáhùn àwọn àdúrà rẹ̀. Ó wípé nígbàkúgbà tí òun bá fẹ́ lọ síwájú Ọlọ́run, òun yóò lọ ti ọpẹ́ àti ti ìyìn. Ìwé Dáfídì orí ọgọ́rùn-ún ẹsẹ̀ ìkẹrin. Lẹ́yìn ìgbà tí ó bá ti yin Ọlọ́run tí ó sì dúpẹ́, ìwọ yóò rí ara rẹ nínú àyíká Ọlọ́run. Ní kété tí o bá ti mú Ọlọ́run wá sí tòsí rẹ, o lè pè é, yóò sì dá ọ lóhùn o. Yóò dá ọ lójú pé ìwọ yóò rí ìdáhùn àdúrà rẹ. Olùfẹ́, láti òní lọ, bẹ̀rẹ̀ sí ní fa ọwọ́ Ọlọ́run mọ́ra pẹ̀lú ọpẹ́ àti ìyìn. Kókó ọ̀rọ̀: má béèrè fún ohunkóhun o lọ́wọ́ Ọlọ́run àfi ìgbà tí o bá tó yìn ín títí yóò fi súnmọ́ ọ. Ẹ̀já sọ pé bàbá mi, Olúwa fún mi ní ẹ̀mí yín, ẹ̀mí ìjọsìn nítòótọ́ àti ní òdodo. Yọ̀ǹda rẹ̀ fún mi kí o lè máa wà ní àyíká mi ní ìgbà gbogbo, kí n sì lè máa rí èsì sí àdúrà mi ní ìgbà gbogbo. Olúwa yóò fún wa ní ẹ̀mí ìjọsìn tòótọ́ àti òdodo ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.